Praise God. Praise the living Jesus. Mo fẹ́ bá wa sọ kankan ní àárọ̀ yìí. Irú àwọn ènìyàn yìí ó máa ń pẹ́ kí wọ́n tó ṣe rere nínú ayé. Àwọn tó bá jẹ́ wípé wọ́n máa ń ní ẹ̀mí ìlara sí ọmọnìkejì, ó máa ń pẹ́ bẹ́ẹ̀ kí irú àwọn èèyàn tó ṣe rere nínú ayé, tàbí ẹni tó bá ti ń bínú sí nǹkan dáadáa ọmọnìkejì. Ẹni tó bá ti ń bínú tí ó rí ẹni tó ra mọ́tò tí inú ń bí, tàbí ẹni tó kọ́lé tí inú ń bí, tó rí ẹni tí ayé ẹ̀ dá tó ń bínú tó ń ṣe lára, irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń pẹ́ kí wọ́n tó ṣe rere nínú ayé. Tí èèyàn kan bá ra nǹkan tó dáa lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, inú ẹ̀ á bàjẹ́, ó máa ń pẹ́ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó ṣe rere nínú ayé. Àwọn ẹnìkejì tí Ọlọ́run tètè máa dáhùn àdúrà wọn, tí inú wọn bá ti ń dùn sí ìṣeré ọmọnìkejì, tó ra mọ́tò, tí ọ̀rẹ́ rẹ̀ ra mọ́tò, inú ẹ̀ dùn pé ọ̀rẹ́ ra mọ́tò, ọ̀rẹ́ ẹ̀ kọ́lé, inú ẹ̀ dùn pé ọ̀rẹ́ rẹ̀ kọ́lé, ọ̀rẹ́ ẹ̀ lówó lọ́wọ́, inú ẹ̀ dùn pé ọ̀rẹ́ ẹ̀ lówó lọ́wọ́. Ọlọ́run tètè máa dáhùn àwọn èèyàn bẹ́ẹ̀ lóhùn. Mo bẹ̀ ọ́, má ṣe lára ọmọnìkejì rẹ. Bí ọmọnìkejì ẹ bá ń ṣe rere, jẹ́ kí inú rẹ̀ ó dùn. Bí ọmọnìkejì ẹ bá ń ra mọ́tò tó ń kọ́lé, jẹ́ kí inú tiẹ̀ ó dùn sí. Ìgbà yẹn Ọlọ́run tó lè dá ọ lóhùn. Àlàáfíà Olúwa kó máa bá yín. Jésù Olúwa wa. Àmín.